bí o ti ń jáde lọ lónìí, ojú Olúwa kó máa bá ọ lọ. Agbára Ọlọ́run kó tì ọ́ lẹ́yìn. Wàá rí àánú gbà. Ìlépa rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo àwọn ọ̀tá rẹ tó dìde sí ọ kí wọ́n dẹni ìkọlù. Ìrànlọ́wọ́ láti ibi tó ga kó dìde fún ọ. Ọlọ́run kó gbé ọ pàdé olóore. Lórúkọ Jésù kó pàdé aláàánú. Agbára àṣeyọrí tó sọnù nínú ayé rẹ Ọlọ́run dá padà. Ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi tó ga kó dìde. Lẹ́tà ayọ̀ rẹ kó gbà. Àṣetì yẹn ó kó nínú ayé rẹ. Orí burúkú yẹn á sọ́ dorí ire. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kó rí. Jésù.